So idi eyi awa Eko awa omo Eko agba Bola Tinubu towo tese tori igbega Eko ohun ni Bola Tinubu fi dide ohun de lo fi jade gbogbo to de tenu mo ni pe si Lagos Lagos state yen ohun lo present Bola Tinubu oju tin tori pe di Bola Tinubu control ṣugbọn ti aye ba jaye ti gba ba de nje igba Bola Tinubu a je president loju yin ti o ba de je loju yin a je ni eyin to de yin na tenu mo eni last leg lewa se iru yin lo e ki e jade ke ma so fun awon eyan pe imiri ni ki won tele eni eto lati le support anybody to ba wu yin ṣugbọn ko ki se enu yin ni e tin lati condemn Bola Ahmed Tinubu tori o so olohun lo kan oni Yoruba lo kan so awa lati Eko iwuri ni fun wa pe Bola Tinubu o gbe oruko Eko ga iwuri ni o je fun awa kan ni Lagos State pe Bola Tinubu gbe oruko Lagos State ga tolorun ba de fe olorun a gbe debe tori omo eni o ki se ni bebere ki eyan fi ileke si idi omo elomi ṣugbọn ejo yi ko ejo babangida ni ti o ti mu yin pẹlu awon set yin ko kẹyin sagba kini nkan te ṣe igba ti won pa Bola Tọpa Adelejuwa kini nkan te ṣe igba ti won pa Bola Ege ri kankan ṣe si afẹnifẹre ti ku lati igba ti mko ti ku.